Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jùgbà Master Channel ẹ kú dédé àsìkò yìí. A kú oríire ìròyìn ayọ̀ láti ìlú Ìjerò Èkìtì. Mo kí kábíyèsí Ajérò tìlú Èkìtì àti gbogbo àwọn ọba tó wà níbi ayẹyẹ tí wọ́n lọ ṣe. Ṣé rí kinní kan ni tí ìrẹ́pọ̀ bá wà báyìí láàrin àwọn ọba wa, kò ní sí èdè àìyedè láàrin àwọn ọmọ onílùú sí ọmọ onílùú. Ìran Yorùbá, ìran ọmọ Oòduà wọ́n wà níṣọ̀kan nígbà táwọn ọba ti bára wọn jà. Kábíyèsí ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá, mo kí yín dáadáa. Bàbá yìí fi hàn wípé àwọn ń wá ìrẹ́pọ̀ láàrin àwọn ọba àti láàrin àwọn ọmọ Yorùbá. Kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Ọwọ́ tí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n bá débi ayẹyẹ tí wọ́n ṣe nílùú Ìjerò, bí wọ́n ṣe kérò lẹ́yìn lọ síbi ayẹyẹ ọ̀dọ̀ kábíyèsí Ajérò. Ẹ̀yin tí ìlú Ìjerò ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ. Èyí tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ tọdún yìí, yàtọ̀ fún kó jọni lójú, ó jẹ́ nǹkan pàtàkì kan bí àpẹẹrẹ rere láàrin àwọn ọba Yorùbá. Kí odidi bàbá wa Ògúnwùsì Adéyẹyè Ọọ̀ni Ilé-Ifẹ̀ kí wọ́n sì dìde kán gba gbohùngbohùn kán sọra wọn di MC tí ń gba owó fún ìlú yẹn. Owó tán gbà, ìdàgbàsókè ìlú yẹn ló wà fún. Àwọn tó fúnra wọn náà tó fowó ara wọn sílẹ̀ o. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀, ẹ lè sọ pọ̀ bá ní MC gangan lẹ máa pe kábíyèsí o Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Tẹ́ ẹ bá wo ìmúra kẹ́ ẹ gbọ́ ohùn, ẹ lè mọ̀ pé Ọ̀jájá ló ń sọ̀rọ̀. Kí ọba rẹ ara ẹ̀ sílẹ̀ ní lẹ́vù tí kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ tí ẹ fi rẹ ara wọn sílẹ̀ yìí, ó jẹ́ n tó lágbára tó dẹ̀ jọni lójú tínú èmi dùn sí nígbà tí wọ́n á fẹ́ sọ̀rọ̀. Tí wọ́n san owó tán, Ọọ̀ni wá ń pariwo iye tí mo fílẹ̀ sínú yín ò dùn sí, ṣé ń gbé wálẹ̀, ṣé ń gbé wókè. Màá fi fídíò yẹn hàn yín. Ṣe ló ń fọ́ níbi ìgbà tó jẹ́ pé àwọn ẹgbẹ́ wa, àwọn comedian, wọ́n ń ṣiṣẹ́ lórí stage. Àwọn ọba tí wọ́n bá súnmọ́ràlú, àwọn ni wọ́n máa ń jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin ìlú, kì í ṣe àwọn ọba dìkákàdìkùkù. A kí yín lẹ́ẹ̀kan sí i. Ọọ̀ni of Ifẹ̀ tún sọ̀rọ̀ kan. Wọ́n kí olóyè Sunday Ìgbòho. Nǹkan tí wọ́n kí olóyè Sunday Ìgbòho fún, wọ́n ló wá olóyè Májàsọ́lá, wọ́n ní wọ́n wá pàdé àwọn. Ṣé ẹ̀ ń rí bó ṣe ń wọnú ara wọn? Wọ́n wá lo àǹfààní yẹn polongo fún olóyè Sunday Ìgbòho pé ẹ sọ́pọ́ọ̀tì ìlú ẹkùn. Àti olóyè Sunday Ìgbòho àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ o. Bí fídíò tó ṣẹlẹ̀ ń bẹ̀ bó ṣe lọ, ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ mọ̀ wípé kò sí tó dàbí àìrìn lọ́wọ́ ejò tíjọba ejò ń yà ká wà ní ṣọ̀kan. Àìrìn lọ́wọ́ ejò kì í ṣe tó dára. Ìgbà ẹkẹ́ni dá ọwọ́ ti lé. Bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe dìde tí wọ́n sọ́pọ́ọ̀tì ìlú Ìjerò yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọba ṣe ń dìde tí wọ́n ń sọ́pọ́ọ̀tì ara wọn, ṣebí kì bá dà. Ṣùgbọ́n èmi ni ti lágbájá, èmi ni tàpólò ni. Anyway, ìyẹn kọ́ la bá wá lónìí. Ẹ jẹ́ àjọ wo fídíò tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣẹ́nu yín dùn sáà torí inú mi dùn púpọ̀ o. Ṣẹ́nu yín bá dùn mo fẹ́ràn ọ yín méjèèjì lókè ọwọ́ yín méjèèjì ó yẹ máa yé. Kò ń ṣe ìsọjí la wà, kò ń ṣe ìta òṣèlú la wà, ìta Àjérò la wà. Tó ń so gbogbo wa pọ̀ láì má fa ọ̀rọ̀ gùn púpọ̀. Ibi tí inú mi dùn dé, wọ́n ní senate leader Ọpẹ́yẹmí Bámidélé fi 10 million sílẹ̀, àdúpẹ́ lọ́wọ́ wọn o. Ẹ bá mi sọ pé ẹ ṣé gan-an ní ẹ kú ìtọ́jú wa. Àmọ̀rè ṣùgbọ́n òre tá a mọ̀ kò tó o. Àmọ̀rè àtúnṣe wá sí o. Àmọ̀rè.
tẹ́mi lọ tètè sẹ́ńtọ́ ọgbà ẹ̀ bá ń délé tẹ́mi ẹ̀yìn mi àtúnṣe lọ gbà sí lọ́wọ́ wọn. alága ìjókòó ẹ̀ní Ajíṣafẹ́ wọ́n lòun náà fi 15 million sílẹ̀. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ alága òní Ajíṣafẹ́, ẹ bá mi kí dáadáa. Ìgbé ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú wa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọba ńlá kíbikíbi tí ọba ńlá bá wà àti gbogbo tó ṣe agbátẹrù tọdún yìí. Yíyẹ ló ń yẹyẹlé, dídẹ̀ ló ń dẹ àdàbà lọ́rùn. Bó ṣe yẹ ilé ní kò ní yẹ̀ sílẹ̀ fún yín o. Kíbikíbi tẹ́ ẹ bá wà ọba ńlá, mo kí yín o, ẹ ṣé púpọ̀. A ti sọ̀rọ̀ lọ́ẹ̀kan lẹ́ẹ̀mejì, mojú pa ẹ lọ́wọ́ yín, ẹ ṣé o. Lákòótọ́ Ajíṣafẹ́ ó ní ó ń ṣe afẹ́ ó ń gbafẹ́ ó fi 15 million sílẹ̀, èmi á sì lọ 5 million gbà mọ́ lọ́wọ́ á di 20, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní wọn kì í fárí lẹ́yìn olórí, àṣìpá òwe ni fún àrólé Oòduà o. Mo ti fárí lẹ́yìn olórí báyìí, wọ́n gba 5 million lọ́wọ́ ẹ̀. Ẹ máa rúpọ̀ ẹ lọ kọ́ sílẹ̀ o. Títí ẹ ti pé 20 million. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó dẹ̀ ti ṣẹ bẹ́ẹ̀, àṣẹ dẹ̀ ti gùn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọpẹ́ ẹbí Bámidélé sẹ́nétọ̀, wọ́n fún wa ní 10 million, màá tún gba 5 million lọ́wọ́ wọn. Orí adé gbogbo. Ṣó ti rí bẹ́ẹ̀? Ẹ bá kọ sílẹ̀ ọ gbogbo èyí tí ẹ kọ ìwé sílẹ̀. Wọ́n ní fẹ́ orí gbogbo ẹgbẹ́ fẹ́. Ẹ tún bá mi dúpẹ́ lọ́wọ́ èèyàn yìí èèyàn yẹ aṣíwájú gbogbo Òjèrò. Mo ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà kọ́ Access Bank fún Òjèrò. Ilẹ̀ Oòduà Adéogbò bíi ilé mo wà. Wọ́n láwọn máa gbé 5% gbogbo cost. Ẹ bá mi tún kí wọ́n pé ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú wa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún aṣíwájú, ẹ pàtẹ́wọ́ fún aṣíwájú, ẹ pàtẹ́wọ́ fún aṣíwájú. Ẹ ti ẹ̀ bèrè pé kí wọ́n lọ ní ìṣàkó fẹ́ dà. Ó yẹ ní ẹ̀ṣẹ́ wò ó. Mo ti fá orílẹ̀-èdè olórí lọ́nà méjì. Lórúkọ onírìṣà wọ́n pè yẹn sílẹ̀. Ṣùgbọ́n èmi náà gbìyànjú, èmi náà máa fi 10 million naira sílẹ̀. Ó dá pé inú gbogbo Òjèrò òtún sílé ohun. Ṣé kí tún ti sókè ní ẹ̀jẹ̀ yìí lọ́lẹ̀ ẹ̀jọ́ ẹ̀ẹ́dẹ̀jọ́ ọ̀nà ti pọ̀ jù ẹ̀ẹ́dẹ̀jọ́. Ṣé kí ti sókè kí ni lọ́lẹ̀ ilẹ̀ ọ̀nà 50 million. Fẹ́mi ọlọ́run àdó tiẹ̀ ọ̀nà àlà gbogbo àdáwọn lè àyọrọ sí orí ògo ayé ẹ̀ ìlú rẹ̀ dà gbóhùngbóhùn Olódùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀ á túbọ̀ máa gbóhùn ẹ̀kọ́ fún ayé ni a máa mọ̀ ọ́ sọ a máa mọ̀ ọ́ kọ́ gbogbo tí mo wí àrọ̀ ọ̀tún kó rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tó kó balẹ̀ ẹ bá mi kí Sunday Igboho náà. Sunday Igboho wá pàdé mi ọmọlúwàbí ni ó yẹ bá mi wò ó gbogbo wa aláti dárúkú sí ni o. Ẹ bá mi ní Ìgbòho ṣáà.
bàjẹ́ fún yín ìlú Ajérò ò ní bàjẹ́ ìlú mi dùn púpọ̀ àwọn kan ní a máa lọ wọn láàlè lọ. Olóyè Májàsọ́lá akínkù oríire torí pé ẹ kì í ṣe èèyàn kan ṣá tí ò mẹ̀tọ́ ara ẹ̀tọ́ ìrú ẹkùn ni láti máa ṣe ìdáàbòbò fún àwọn ọba aláyé wa. Nígbà tẹ́ gbọ́ pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ wọ́n lọ Jèrò Èkìtì ẹ̀yin náà gbéra ẹ dúró di wípé kán pè mí ṣe mọ̀ wípé àṣélẹ̀ làbọ̀ wá bá. Bàbá náà domi wájú wọ́n tẹlẹ̀ tútù. Ìtáyérò láàrin ọ̀rọ̀ kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti olóyè Sunday Ìgbòho pé yóò ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀ o. Ìlà fi ń sọ pé bàbá rere ni Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ẹ̀yin ọba yòókù ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ́ bàbá rere. Bẹ́ẹ̀ bá jẹ́ bàbá rere sí ìran Yorùbá sí ìran Oòduà á dúpẹ́ torí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ ọlọ́ṣà tó kó ni lẹ́rù lọ ni. Ẹ̀mí yóò gùn gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ wà níbi ayẹyẹ tí wọ́n ṣe nílùú Ìjẹ̀rò Èkìtì. A ó ṣẹ̀mí lágbára Olódùmarè. Ṣeun Agboola lórúkọ mi.